Adebanjo Oyindamola Rashidat Abike Ade ìgbà ọdún bíntín yìí ọdún yìí kò ní jáṣe mọ́ Àbíkẹ́ ló ń ṣọjọ́ ìbí o kí ni máa rí fún ọ máa kọrin tọdún tó máa kọrin tọdún happy birthday to you Oyindamola Rashidat Adebanjo Alábìkẹ́ mi ló ṣọjọ́ ìbí o Alábìkẹ́ mi ló ṣọjọ́ ìbí. I celebrate you, today is your big day. Onínúure ọlọ́kàn ire aláyé ire oníwà ire l'Àbíkẹ́ Adé o. Arẹwà obìnrin ìyá àwọn ọmọ ológo ìyá àwọn ọmọ alálùbáríkà lágbára Ọlọ́run ọba mo ní kí ni máa rí fún ọ máa kọrin tọdún Àbíkẹ́ ló sọ wípé Olúwa ó ṣe fún èmi tó dá sí Olúwa ó ṣe fún ìpamọ́ rẹ lórí ọmọ àti lórí ilé mi Olúwa ó ṣe fún àánú rẹ tó dúró láéláé Olúwa ó ṣe fún ẹ̀mí tó dá sí Olúwa ó ṣe fún ìpamọ́ rẹ lórí ọmọ àti lórí ilé mi Olúwa ó ṣe fún àánú rẹ tó dúró láéláé. Mọ̀mísí Ẹniọlá o owó màmá ìbejì Grace and Gracious Èjìrẹ́ Òyìnlákì ọmọ ẹdun tí ń ṣeré orí igi ọ̀bẹ kì í ṣe bẹ́kẹ́ jẹ́ ó bẹ́ sílé alákìsà ó sálákìsà lónígbàṣọ́ o ọ̀kan ń bá bí èjì ló wọlé tán mi wá o ọmọ ẹdun tí ń ṣeré orí igi Àbíkẹ́ o owó màmá Ìdòwú lifted Ìdòwú òpó àbíkẹ́rẹ́ létí ẹlẹ́sà odò ọ̀pá lẹ́jọ́ ẹsẹ̀ àríbejì bá ṣeré o àríbejì bá ṣọmọ ìjà ó bá wọn dọ́dọ̀ ẹ̀bá òjà lágbára Ọlọ́run ọba ikú ọmọ ó di èèwọ̀ fún ẹ ẹrù tábì amọ kì í tú o ayé kò ní gbé ka ẹ mọ́lẹ̀ àṣẹ ìṣàmọ́dún o àmì àṣẹ ìyálóde ẹgbẹ́ Ọbánẹ́yẹ ìyálóde ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú ìyálóde ẹgbẹ́ Ọbánẹ́yẹ Àbíkẹ́ Adé o ìyálóde ẹgbẹ́ Ọbánẹ́yẹ obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú Àbíkẹ́ Adé o Oyindamola Rashidat Adebanjo bàbá rẹ̀ lọ́mọ wọn ní Abeokuta ilé ọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí àgbòǹgbò àkàlà ọmọ oríjogún ọlá o ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé o ará ké màjò méjì ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sí ni o ẹ̀kọ́ kì í sí ni. Àbíkẹ́ o ìyá rẹ̀ lọ́mọ Ìjẹ̀bú Òde ní Àpẹ̀bí bó bá ń Jẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní bó ń Jẹ̀bú àwọn tiẹ̀ ní wíníwíní lẹ́ ọmọ Ìrẹ̀níwà o ọmọ Ìrẹ̀níwà ẹ̀wẹ̀ só ọmọ alárẹ̀ ọmọ aládìyẹ ògbógbó mọ̀gà adìyẹ bá lókun ó mílílí ara òrókùn ń bára òrà adìyẹ Àbíkẹ́ o ìwọ lọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ ń ṣe ní kò lè pani ọmọ dúdú ilé ò mọ bẹ́ẹ̀ ṣe pupa tó mọ bẹ́ẹ̀ ṣe kò kúkú sí nílé
kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó, ìkùnmú Ìjẹ̀bú owó. Ìtọ̀ Ìjẹ̀bú owó, ọmọ eré ni wá. Àbíkẹ́ o. Chief Mrs. Dorcas Adéyínká, ìyẹn Lady Polodi, ìyẹn Boss Lady. Yèyé oge, yèyé oge, yèyé táyé ṣe lónìí máa kí ọ dáadáa. She wish you many happy returns. She said you shall live long to eat the fruit of your labor. She said you shall not die young. Wọ́n ní ìgbà ọdún bíntín ni, ìgbà ìlera èlé ni. Àbíkẹ́ o, àwo ìlera èlé ni. Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lóró gbòǹgbò. Ọdọọdún lẹwà ń wà, ọdọọdún là ń bọ́ mọ́bí lórí àtẹ. Àbíkẹ́ o, gbogbo ìgbà ló máa wà láṣẹ òkú Ọlọ́run bá. Gbogbo ẹgbẹ́ Odo Nation pátápátá ló ní kí n máa kí ọ dáadáa. Wọ́n ní àṣẹ ìṣàmọ̀dún, àṣẹ ìṣàmọ̀dún. Alábìkẹ́ mi, Àbíkẹ́ Adé, Àbíkẹ́ owó, àṣẹ ìṣàmọ̀dún. Ìgbà ìlera èlé ni, àwo ìlera èlé ni, àṣẹ ìṣàmọ̀dún. Ó mà ní kánjú kú, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ, Àbíkẹ́, àṣẹ ìṣàmọ̀dún. Àbíkẹ́ ló ń ṣọjọ́ ìbí o, Alábìkẹ́ ló ń ṣọjọ́ ìbí. Kí ni màá rí